mo se ba tun so wole o iba omode iba agba iba oyun onu iba ise mi e je ki ba mi se o to ba se aro le ni wa mo le ka aro to ba se osan le wa lodo yin e ka san to ba se ale le wa mo ni e ka le oruko mi na supe mi ya je go lo mi susu aba obirin awora wa agbaye mo ni mo ki yin o salafia ni mo gba yin gbo le npo gbo ayin o gba e si mo mu wa fun yin le ni o tun se ara oto ki n so lo bi e si mo mu wa le ni mo ni ki n ki eyin te si n tosi te wa loke okun ajindara yin o ma je o gbo ayin o gba e to ti gba ko ni daru o ona ni dimo yin o e ni ko si e ni gbe si oko iwa je o nse ma je le nwa te fi lo lu oke e mi pa le ohun ti o je yin o ere le ri o e ti mo wa soju woran yin le ni o na ni ose osole to n gbo wa lori ise ni kia kia mo si se afihan gbogbo awon nkan ta lo mo wa fe fi eleyi na tun se afihan ose ta ti se ta ti pari ti atato ti iyodun sibe awon eroja ta ma lo mo si se mo si so e sise ka se pari e ohun le leyi ti mo mu wa eleyi je fun anfani awon ti won le se ti won fe ko si ilu kan te wa ti ose osole ti o ni ti e ni lowo yala e wa Nigeria ni o e wa ni oke okun ni o yo te yin lowo ni ro kini a pe ni osole gan nitori ko je elomiran nkan ti a pe ni osole o na ni osole to n gbe owo lori ise eni ko ki n se ogun owo bi mo se ma n so n ti a pe ni osole to n gbe wa lori ise eni o na ni mo fi hàn ni kekere lele èyí tó tẹ̀lé mi nílá pátápátá òun nìyí nǹkan tí à ń pè ní osole tó ń gbé wa lórí iṣẹ́ ẹni òun ni iṣẹ́ àjò tó ń yá kíákíá ọṣẹ àwúre iṣẹ́ àwúre iṣẹ́ ti ẹ̀ ó ń ṣe ṣùgbọ́n tá a pè ní osole tó ń gbó fún ni lórí iṣẹ́ ẹni yìí òun iṣẹ́ ti ẹ̀ tún yá kíákíá ju ti àwúre lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ iṣẹ́ ti ẹ̀ ó tún yá ju ti wọn lọ òun là ń pè ní osole tó ń gbó wá fún ni lórí iṣẹ́ ẹni gbogbo àwọn nǹkan tí mo mú pọ̀ sí mo ogún tí mo sọ di ọṣẹ osole àjò yìí ni mo ti ṣó ẹ̀ sójú ìwòran yín osole tó ń gbó wá lórí iṣẹ́ ẹni kíákíá ẹ sì rí ẹ ti mọ̀ ẹ wá lò lókun kẹ ẹ lò ó kẹ ẹ rí bó ṣe rí torí ó ta yẹ́ríyẹ́rí lẹ́nu ó ta yẹ́ríyẹ́rí wa tá a tó iyọ̀ ọdún lórí iṣẹ́ ẹni àdáwọlé iṣẹ́ tẹ̀ ń ṣe ọṣẹ ìdá gan-an láti ní lọ́wọ́ ìwọ ẹ̀ṣẹ̀ fẹ́ kó iṣẹ́ kọjọ láti máa ṣe tó orí kí lo ti ẹ̀fẹ́ lò láti lè gbé iṣẹ́ yìí lágbègbè tó máa fi di nílá àjò yìí ni kẹrin ìwọ ṣe kátàkárà lórí iṣẹ́ títí ẹni kówó lè máa wọlé wá kíákíá lórí ọjà àjò yìí ni kẹrin lọ́wọ́ ìwọ ti ẹ̀sí ṣeéṣeéṣeéṣe gbogbo òsì ẹ̀jí ẹ gbogbo ayé ń ṣòwò wọ́n ń jèrè ìwọ ò lérè jẹ iṣẹ́ yìí ni kẹrin lọ́wọ́ ìwọ ń tajà ní online ni tó bá ti ẹ̀ póòsì kan síbẹ̀ tó fọwọ́ iyebíye rà tá bá wò ó mọ́kànwó ni wọ́n ti ẹ̀ ní kú ẹ̀ páwọn fẹ́ iṣẹ́ yìí ni kẹ́ ẹ ní lọ́wọ́ tí ẹ bá wẹ̀ ẹ́ fi àdúrà tó pọ̀ ránṣẹ́ sí mi òun là ń pè ní osole tó ń gbó wá lórí iṣẹ́ ẹni kíákíá àdáwọ́lé ẹni ni à ń tajà ni à ń rà ni contract kan ló fẹ́ gbà ni ìwọ gbìyànjú kó o ní iṣẹ́ yìí lọ́wọ́.
gbogbo nta mu po nbi awon nkan so da so da ni awon nkan to da so da nla mu po awon kan se ma n beru won ma n bere pe ta ba si gbo osole osole ah eh kini won fi gun eh ise to le kan ni abi o ni kini ko to le mu wa ko si jamba ko si kankan nbe ohun ni mo se pate awon nkan si mo mu po ke le ri gbogbo si n ba n so fun yin ki n ba n fun yin ohun naa ni mo se ma n se pe ke le ri osole tutu to n fun ni lowo lori ise eni ohun ni ose yi iwo si wa nilu kan o ti e si seseese ko di e mo gbogbo e si daru ko di e mo o si e mo ona kan ta ba yo ose yi ke gbiyanju ke ni lowo ose osole to n bo wa lori ise eni ose to dari awon to si mo ti won si we inu won dun won fi adura ranse be se won video yi e ba mi ma share yi awon te fi share video yi e ni fi group omo si won le ma fi ka leta mi le ma fi gba ko ta bara ile ko ta bara oko awon ti o si to si ti o wo film ti o wo video yi ka an lo pa le di anfani e eyan ba mi ma share o se ta n we aye eni to n da ni o se teyan nwe teyan ni ha inu mi dun o lori ise mi o se ru e o se teyan nwe teyan kole o se teyan nwe teyan ra le mole o se teyan nwe teyan ra oko nla nla ohun ni ile o se teyan nwe teyan gbo bukata e to nro lola si gbo o se teyan nwe to fe mu owo don to nro owo na ohun ni ise e gbiyanju ke ni lowo gba si mo so owo ti mo lo nbi ose yi e ri pe mo salaye fun yin mo se bayi ke ni e ba si rose yi ti mo so rose si yin e gbudo bayi ko de ni lori e mo se wa na lele a le fi si ba to ba si de ojo yin e wa mu iko de yen e ba mi fi gun ba e wa gbe na lu tori kini ori dere odi boju weyin ko ma ri eje di ase ledumare ase ni o no be se ma fa owo e lori e na owo e lo owo aje be se ba ba lori e na e gbiyanju ke ni ise yi lowo te yan ba ni mu ise yi lowo gbo te yan ba dawo le ri ororun ni o eyin e wo ogele to ba si pon ara ogbodo ni tẹba níṣẹ yìí lọwọ ara gbọdọ ní yín fọwọ ara gbọdọ ní láti gbọ bùkátà ara gbọdọ ní láti rí ra nǹkan mèremère láti ṣe nǹkan tó da láyé ara gbọdọ ní ọṣẹ irú ẹ ọṣẹ tá à ń wẹ tá à ń rẹrìn ayọ ni ọṣẹ tá à ń wẹ tá à ń ní àṣọrọrùn tó báyìí láti ṣe oríire ọṣẹ irú ẹ ọṣẹ tá à ń wẹ tá à ń rí bá ti ṣe tá à ń rọnà gbé gbà ni ọṣẹ tá à ń wẹ tá à ń sọ pé àṣẹ iṣẹ tuntun dá wà tó dá wà o bá a ṣe bá a náà ló ṣì ṣe wà kò yí padà wà wọn ní sàbí olóògùn wọn ní oògùn tí ò jẹ wọn ní ewé ẹ ni ò jẹ tí ewé ẹ bá pé oògùn náà jẹ ẹni tó bá ní òun sì wẹ ọṣẹ kò ṣiṣẹ fóun òun ṣe sí lo nǹkan ìbílẹ̀ òun ti lo títí títí kò ṣiṣẹ́ fún un mo máa ń ran yín lé sí wípé ẹ gbúdọ̀ mọ̀ràwọ̀ tẹ́ ẹ̀ ń lò àtẹ tó máa ṣe ọṣẹ tó da fún yín láti lò ó gbúdọ̀ mọ̀ràwọ̀ tẹ́ ẹ̀ ń lò àwọn kan wà wọn lẹ́tọ̀ọ́ láti lọ ṣe dúdú àwọn kan wà ọṣẹ funfun la máa ń gún fún wọn nígbà tá a bá sì mọ̀ràwọ̀ tẹ́ ẹ̀ ń lò á sì mọ èyí tá a máa gún fún yín ẹ fẹ́ ṣiṣẹ́ kan wọn béèrè pé làwọn wo lẹ ń lò wọn kàn ní ẹgbà ẹ lọ máa lò ó ṣeéṣe kírú ẹni bẹ́ẹ̀ lo ọṣẹ tó da kó máa ń lára òun kò ṣiṣẹ́ ìràwọ̀ tá à ń sọ yìí ó ṣe pàtàkì ìwọ tó fẹ́ loṣẹ́ o gbúdọ̀ mọ̀ràwọ̀ tó ń lò ẹni tó fẹ́ ṣe fún ẹ o gbúdọ̀ mọ̀ràwọ̀ tó ń lò òun náà ní ṣe wàhálà kí nǹkan tó jẹ fún ẹ ẹni tẹ́ ẹ bá mọ̀ràwọ̀ tẹ́ ẹ ń lò ẹ pe ọ̀ṣúngbẹ̀mí ìyáàjì ẹ̀bùn lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi ẹ wá fi orúkọ yín ránṣẹ́ àti oṣù tí wọ́n bí yín àti ọdún
ohun la fi wo akose jaye ta n pe mister awon kan wa ko ye kan ma wo aso pupa yo won si e mo aso pupa yi gan no wa yan laju awon kan wa agbudo jogun lori ina kapo mo se ka ni konwe ni bi rawo mi wo si won omo sugbon ta ba si mo irawo to nlo ta n pe ni akose jaye a le mo iru nkan ta ma ni ko lo ti o wa je fun e egbiyanju te ni ose yi lowo awon kan bere pe ona awon ji mama bawo la won se le ri ose oshole won fun ni lowo lori ise ni kia kia ko si ilu kan te wa ti o le ba yin o be wa ni ilu oke okun a ma fi ranse si yin be wa ninu Nigeria a ma fi ranse si yin awon to wa lohun ton si gba nkan to da awon le ma je bisi ko si ilu kan te wa ta fi ranse ti o de odo yin awon kan ma bi mi lere mama se e le ba wa bo aje tori asinu ni Nigeria ko si ilu te wa si mi o le ba yin bo aje eyin e wo bi apere ko si bi si igi oko wa ti afefe o ni fe si lara mo se mu ki igi oko yen ko jitu afefe a fa kan lara be na lo se mu e wa loke oko ni o e wa Nigeria ni ko si bi te wa ta le bo aje o le ni kan ni bo aje ko ma ni bo lo se fe rowo na o le ni kan ni bo aje ko ma ni bawo lo lo se ma la fun ona o la fun yan aje to n ba nbe ni pe bi okun n ta ba pe ohun olohun o da wa lohun aje to n ba nbe ni gbe ri osa on sa ba pe ohun olohun o ma da wa lohun ko si bi te wa ta bo aje ti aje o si ni da yin lohun iye lo be e gbiyanju te ni ose yi lowo ose oshole aje to n gbowo wole fun ni lori ise mi kia kia te ba si ni ose yi lowo e fokan bale ise to ba wun yi ke da wole lati se e ri pe ede lobirin je labo oja alaanu yin olore yin oni won yin oni chi si yin ta te de ba pon tinu e ma de ni ara obodo ni e ma bi no e ma bi lo apo sasa mura o ki nbe agboyo ni gbe fo wa apo yo ni gbe fo lawo te ba ni ba o le se ma se be se ma se ala fun yin le bayi yen ni so se oshole to n gbo wa lori ise inu e gbiyanju te ni ose yi lowo iwo gbo ja le o sa ni iwo ora anu ni abo se ma promise iwo fail na ni iwo we pass lo ma mu eni ba ni o n fe fun e ni nkan to promise e n sa lai fun o se oshole to n gbo ni lori aje ni o se oshole to n fun ni lowo lori ise inu kia kia ti o ni pe ose ta ma we ta ma rerin iwo n lo travel o n lo o n bo o n taja n shop ni bi oju ke we ose yi iwo n supply ile ise kan ni oja ni bi oju ko we ose yi abe oga kan lo si sise to n gba owo osu wo we ose yi ti ile ise ba n pa owo ta je n wa won ni je won na lowo osu inu oga won a dun ni pasipo to wa bi inu gbo nkan lo dede o dàbí ẹni tó se ọbẹ tó bá fi yọ sí ẹpẹ bẹẹ yẹn máa dùn o dàbí ẹni tó se ọbẹ tí ò fi yọ sí onílù lẹnu tó dáadáa tí ẹni tó ń wẹ ọṣẹ yìí bá ń wẹ tó ń gbọjà sílẹ àtẹni tó gbọjà sílẹ tí ò wẹ ọṣẹ rárárá ẹ rí i pé ẹni tó ń wẹ ọṣẹ oṣólẹ tó fún ni lówó lórí iṣẹ ẹni kíákíá tí ẹ ló máa kọkọ máa rà ìdí nìyẹn tá a fi gbọdọ jẹ tó dáa lára àbúrò kọlí àpàtì o rowo mu lọ síbẹ̀ iṣẹ́ ọ̀dọ̀ déédé gbìyànjú kó wẹ ọṣẹ yìí tó bá ṣe ẹ̀gbọ́njà sí ẹ wọn ní padà wàá bá ẹ rà àbí wọn sí ìyàgbọ́ sí rárá ni gbìyànjú kó wẹ ọṣẹ yìí àbí contract kọlẹ̀ fẹ́ gbà ẹ̀yìn mẹ́ta mẹ́rin lẹ̀ ní contract yìí gbìyànjú kó wẹ ọṣẹ yìí ìwọ ni wọ́n máa pè jẹ́bẹ̀ kò ní dùn máa rè mí àtàlẹ́ jẹ́bẹ̀ wọn kò ní jẹ́ ti wọn ibi láti kọ́kọ́ yà sí ẹlẹ́ẹ̀kejì ni ọṣẹ tó wà lọ́wọ́ mi ọmọdé ló ní kó má ṣe rere ni àgbà ló ní kó má ṣe rere ni ọṣẹ jàkàrà ọ̀sá ẹ fún mọ̀mú dání òun lélẹ̀ ẹ̀wù dání.
Oshé Jakara osai. Oun lo se ile. Oshé Jakara osai. Oun de wo lowo mi. To ba ni Oshé Jakara osai, ah o ye ko si ye yin o. Won ni en to ba ro kuro e o yo ma lu so Olorun. Mama de ro kuro e o a ma ni so Olorun. Agbagba lo ba ro kuro e o a ma ni so Olorun. Oso ile yi lo ro kuro e o a ma ni so Olorun. Awon ara bi lo ro kuro e o a ma ni so Olorun. Awon ni bi le yi lo ro kuro e o wa ma ni so Olorun. Ose Jakara osai. Ose ta nwe ta nreyin ota eni. Ose ta nwe ti awon eni bi ti won fi lagbara lori eni. Ose ta nwe ta nri ogo wa lo kia kia. Te ba je omo logo ti o ba rogo elu. O so omo logo. Te ba je omo logo to ba ri ogo elu kia kia un lo omo logo. Ose yi. Ose to ni agbara ni. Te ya ba ni ose yi lowo. O ma da mu kiri kiri. Bo so mo de ile loro kuro yan. Un lo ba ri tara e ba ko fo ni ko ni. Won ni ogede, awon to ba gbe soke bayi. Ara e na de ma fi lugbe igbe yun. Won ni si igbe ba su. Won ni yo foju e ko na ni. Ewe ekusi lo ni gbogbo ise tan ba se le mi lori. O ma je. Ewe ekusi lo ni ko gbe ni aye. Ewe ekusi lo ni ki awon ota re ki won ma ku le woro lo woro. Won to ba je pe omode ile lo pori mi sibi girigidi. Afai ma ba won ja girigidi. Bo sagba le lo pori e ni bi girigidi. Afai fodo di won mole girigidi. Bo shota ti ofoju han lo pori e ni bi girigidi. Afai de won mole girigidi. Nkan ta se sibe atato yo ju ta je ri ledi lenu be se nwo. Ẹ tẹ ba fẹ gba ọṣẹ yìí láti lò lọ́wọ́ ni. Tẹ ẹ sì níyàwó tẹ ẹ sì lọ́mọ. Ẹ gbìyànjú. Tẹ bá ń tọ́jú ara yín tẹ máa tọ́jú ọmọ yín. Tẹ bá sì ń lo ọṣẹ Jakara ọ̀tá ẹ̀ yìí. Ẹ rí i pé ọmọ yín náà òun náà fi wẹ̀ níbẹ̀. Torí kí ni wọ́n ní bí ọwọ́ ò bá tààràbà. Ọwọ́ ò bá tẹ̀gí ńlá ègò díẹ̀ kọ́. Téèyàn bá lo nǹkan tó da bíi Jakara ọ̀tá ẹ̀ yìí. Èèyàn gbúdọ̀ máa rí pé ọmọ òun náà ń lò ń mo ṣe yẹ kó rí nìyẹn. Téèyàn bá ń di orí ẹ̀ ó máa di orí ọmọ ẹ̀. Wọ́n ní atakóló. Atakóló wọnú àlú. Ọmọnú ẹ̀rọ ayé àtijọ́. Téèyàn bá atakóló wọnú àlú ó gbúdọ̀ fa ọmọ ẹ̀ lọ́wọ́. Mo ṣe yẹ kó rí nìyẹn. Téèyàn bá ń wẹ ọṣẹ yìí ó tún já sí àdìdíṣẹ́gi. Wọ́n ní orí ara ẹ̀ ni ó fi ń dẹrù lé lórí. Ẹnikẹ́ni tá a bá bí inú obìnrin. Tàbí tó bá jẹ́ pé ọ̀bẹ ni wọ́n fi gbé kúrò nù yẹ. Tó bá ní òun máa dójú lé ẹ kó má ṣe rere. Ìwọ́ gbé ọṣẹ yìí. Ẹni tá a bá bí inú obìnrin. Tàbí tó bá jẹ́ pé ọ̀bẹ náà fi gbé kúrò nù yẹ. Tó ti ṣe ẹ̀kọ́ burúkú sí ẹ lára rí tíwọ ò mọ̀. Tí ò jẹ́ kó làlùyọ. Bí ẹjú kó wẹ ọṣẹ yìí. Ẹni tá a bá bí inú obìnrin. Tàbí tó yẹ pàbẹ̀lú gbé kúrò nù yẹ ọbẹ̀. Tó bá ní ọṣẹ yìí tó bá ní lọ́wọ́ tó bá sì wẹ̀. Tó ń pè tó pèrò ìdàlẹ́ ẹ lórí. Ìtọ́jú wọn bá rí kọ́ máa rán mi. Ọṣẹ Jakara ọṣẹ. Àwọn ọ̀tá ọmọkúlẹ̀ wọ́rọ́ lẹ̀wọ́rọ́. Àwọn ẹni bí ọmọkúlẹ̀ wọ́rọ́ lẹ̀wọ́rọ́. Ṣùgbọ́n àwọn ẹni rí àwọn afẹ́nifẹ́re tí wọn ò lè bàjẹ́ wàhálà ò lè dìbò torí kí ni wọn ò rojú sí wa. Ẹni tó bá ro burúkú. Àbóṣe ẹ̀ṣiṣẹ́ burúkú rí. Àbóyẹ̀ ṣẹ̀fẹ́ ṣe àbóṣiṣẹ́. Òun là ń sọ́gbẹ́ ẹ̀wọ́ ṣe Jakara ọ̀tá ẹ̀ fún. Ẹ̀yin náà gbọ́n tá a pè. Wọ́n ní ọṣẹ Jakara ọ̀sẹ̀. Ìwọ́ kàn ń wọre lọ́wọ́ ìyàn náà kán bá ìpè tẹ̀ ẹ́ lọ́wọ́. Gbìyànjú kó wẹ ọṣẹ yìí. Àwọn tó o mọ̀ tó ń jẹ́ ṣàwáwù ẹgbẹ́ ẹ wọ́n ṣe rere. Ìwọ́ ti ṣe tiẹ̀ ṣeéṣeéṣe. Kò yé ẹ mọ́. Gbìyànjú kó wẹ ọṣẹ yìí. Ọṣẹ Jakara ọ̀sẹ̀ yìí.
eyan ba ni ise yi lowo ota ile ni ota ode ni ntoju won ba ri ko faramo ni sori awon awon ko wa awon arogogogo je awon arinu roje olumoro okan ton si mo te an fe so ti mo te yan fe ya won a ma da yan la kia kia lasi de bi ore won ma fa idiwo bi oju ko gbe ose yi en ti o ba ro bi si ibi o le ba o sugbe to ba ro ibi ibi o ma ba won ni aisan ti o to nkan lo ma se won ti won ma ni ki la go winter ti won ni mo bi tojo de nta ti won gbe de lewo so ta ma ni ki lo se won ni to nse won awon ni bi la nso o wa nto si ni iwo gbe ose yi ona eji ni iwo gbe ose yi ose jakara osai Jakara ta yi o ni iwe ki ota re o mo ku awon eni bi ki won mo ku ni awon eni re kan ma gbe le ale se rere awon ika eyan ki won mo ku ni ni ose yi lowo jakara ta e ohun ni mo se si ohun ni mo pe to si ni be to si nje be en to ba ni ogo si e ko ma wo lo kan bi mirror ni ko ba de be ni ose yi o ti e wa si ni okokun lo wa okokun lo wa o de be ton ohun ni ti wo die die ko yi e daada we ose yi awon ta re o ma ku le ni ko to de o ti pada je ba won le jakara osai baba iya mi bi won se npe ni yen kemi to de le aye jakara osai mama to bi mi lo mo bo se pe ni yan se baba iya mi o si wa laye mama to bi mi lo mo to se se gan na si wa laye bi won se se le mi na se se mo mu dani o se jakara osai e gbiyanju ke ni lowo bi won se si wa ndu se kan to ba si debe o ki pe won si le e dan to ba le ndu se kan o ti e ni pe abo si wa se wa se wa se gbogbo aye si di se iwo o di se gbiyanju ko gbe ose yi awon ara ibi lo wa nbe gbiyanju ko we owo ara ibi ko lara re abo si de ni oko si pe o se yawo repete o wa ara dun gbe yawo o wa de bi won wa ni awon ara ibi ni o wa do won ara awon ara ibi ni gbiyanju ko gbe ose yi o se jakara osai gbe ose yi ko ta o ma ku ni awon eni re kan ma gbe le aye se won rere abu wa de ni oke okun lohun ai so ni se mi gbogbo ogba o je ko lalafia bo se n bo nu aisan lo sun bo nu aisan mi owo te ko du se nkan re aisan lo fi wo mi oju ko ni ose yi lowo ose jakara osai yi o wa de ni oke le ton awon eyan n gba re egbe ilu ori si egba gbogbo e oji e mo bi oju ko gbe ose yi o fe se nkan re idiwo lo ri nbe bi oju ko gbe ose yi o ni owo lowo ogbe ni lakale ile ise lakale won je ko rere ibe bi oju ko gbe ose yi ose jakara osai ni a jakara osai ni ko le wo bo so omode lo ba ro kuro e o ko ma ni so lorun ose yi bo sagba lo ba ro kuro e o ko ma ni so lorun bo sa won la bi lo ba ro kuro e o ko ma ni so lorun ose ta fi ero jakun o po o iko nu awon nkan si mo gu sibe n salaye e fun iko ninu won je eye sasangele awon kan pe ni sasangele ede ni ojo rawo sasangele sasangele ohun na pinpin ni bayi ẹyẹ tó wọn tó wọ ẹ wọn ni owó ẹ wọn torí ṣe tá a fi ń ṣe ó wà nínú ọṣẹ yìí pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi oríṣiríṣi ní ṣàṣàǹgẹ̀lẹ̀ yìí ní ayé àtijọ́ ayé ìgbàanì ṣàṣàǹgẹ̀lẹ̀ yìí elédùnmarè da elédùnmarè rí ìwọ ọ̀rúnmìnà ṣàṣàǹgẹ̀lẹ̀ yìí méjèèjì ó yá o ọ̀rúnmìnà bàbá àbúkùnrin mi ẹdún lókè tí ẹjọ ṣe bọ ṣe ṣe kóhun ti yẹ ni wọn ni kò burú àwọn àgbàlagbà àwọn òfófó ẹdàlúdọ
awon da mo laye laamu won je kon de bi ogo won won je won ri se won je kon ri je won je kon ri mu won je kon ri gbe won je kon ri pon seyin eledun ma re ni ko buru sasangele eye agbani eye kini ba ko ja lo omo mi lani a eye ti kere ma si ko ja lo awon agbagba yi won ba won osubu eye nla nbo na won ba won osubu gbogbo eye si ko ja won si won mo osubu won si che won jamba eye orisirisi si ko ja lai mo yeye ti gbogbo won san ja mi le lona tawon agbagba yi ba si wele loke gbo ba si gbojo ke ba si wele ba won ja won godu eye mi tun ko ja bo won ba si gbojo ke ba yi won ja won godu eye si ko ja lo ni ran ran ton si ja won bo sasangele wa nbo en to ba mo won le ma je di si ti mu so te kere ba yi bo se n fo bo ni gbogbo won mi la ni ah sasangele awon to tobi ju e lo won si ko ja awon to n danyan laamu mo si ja won bo asangele ni baba wa mi la ba wo mi o ase nbe lara tohun nigba ta gele ba nfo lo igba e la won iya bi awon ra bi na ba nsun lo na ba fori gori ara won baba wa mi la eh asangele won to kere to bayi o lo ohun so pa ase nbe lara ohun won nsun lo le won ran ni awon iya ara bi won nsun lo le won fori kori ara won asangele koja lo ase nbe lara ohun la se ma nlu ara to wa won se ninu mo so fun ni asangele koja lo ohun la se ma nlo ko lo ba ji pin mo yan ta ba ni ka se tutu fun ki nkan le ti ba ko le su se fe ni ni asangele lara nta ma jopo tabule lori kan nu e ti ko ba le ko le ro kini ba lo se je o dojule e no dojule e ni won je ko ori se ni won je ko ori na ni won si le kun kan to da mo e ni sasangele eye awon agba ara nkan ti a ma lo ni iwo to ba ni bo ni kan se ri si odi e mo abi a gbogbo kan yi ti daru o ko ti e ji e rara abi won je ko re bi ogo re bi oju ko ni ose yi lowo idi niyan gbogbo ile ma reyin odi le ma segun osa o ota o bi de ogo yin mole o e de bi re ayo yin o e ri na e ri lo iwo to ba ni ilu kan lo wa to fe ose dakara ota yi wo bere fun yo te lowo ko si ilu kan te ba wa e ba bere fun o ma te yin lowo ma fi ose si ni ara mi o lopin si yin o leni Oshole to n gbo akiakia lori ise ni ni mo mu wa ati ose dakara osai iwo to ba fe ki ota e ko ma lagbara le e lori gbe ose yi iwo to ba ni ki ota e ko ma raaye gbe ose yi iwo to ba ni ki ota e gbogbo to ti se ri si e tipẹtipẹ ni ko bẹrẹ si ma di omi ko bẹrẹ si ni ma bajẹ gbiyanju ko gbe ose yi iwo to ni ki ota e ko ma ri ba ti se ko ma ro na gbegba lo iwo ni ko gbe ose yi iwo to ba ni ki ota e gbogbo to se pawo si e lara tipẹtipẹ tọ jẹ fún tún ṣe kó máa kúrò nbẹ ìgbìyànjú kó gbọ ṣe ìwọ tó o bá ní iwájú iwájú lọpọ ìbísí ń ré sí iwájú ni ìwọ máa lọ ìgbìyànjú kó gbọ ṣe gbogbo ọ̀tá yín pátápátá lẹ́yìn jàkàrà wọn ọ̀tá ò níbi sí nígbé ṣe wọn èsì mo máa lè ní fún yín nìyẹn o àdúrà wa gbà o owó kò ní tán lọ́wọ́ yín wọn ní sílẹ̀ kó ayọ̀ mọ yín wọn ò ní fi ojú yín rí kẹ́ ẹ tó débi orí yín o yóò rọ̀ yín lọ́rùn o àbí ń lọ àbí bọ̀ gbogbo ń bọ lọwọ ní ẹnu o ẹ máa lọ rẹ ẹ máa bọ rẹ gbogbo ìgbà tẹ bá ń lọ tẹ bá ń bọ ẹyẹ yín kò ní forí sọgi o àwọn tó ní bọ́ọ̀lù ẹ ṣe máa ṣe wọn rí wípé ọ̀nà ń là fún gbedegbede fún àǹfààní ìwọ tó bá fẹ́ pé ọ̀ṣunbẹ́mi ajẹ̀bú sórí nọ́mbà ni nọ́mbà náà ni 070-33-23-1022 lẹ́ẹ̀kan sí 070-33-23-1022 nọ́mbà kejì ni 080-77-320
257 egbo na le kan si 08077320257 WhatsApp number mi mo fe pe bayi o se le WhatsApp number yin e ma fi pe mi mo fi ma ngba voice note tabi message ni awon meji si mo si pe nsin te ma ba mi so le lo le fi le pe mi WhatsApp number yen na ni 09033448232 egbo na le kan si 09033448232 ayo ni mo fi yin si leni ayo na ni ma pada wa ba yin adura yin o gba oju oni ti wa o